Yorùbá sọ nínú ìpèdè wọn kan, wọ́n sọ wípé bá ò kú ìṣe ò tán, bá ò kú ìṣe ò tán. Irúfẹ́ òwe yìí, irúfẹ́ ìpèdè yìí, irúfẹ́ ọ̀rọ̀ yìí, ó jẹ́ èyí tí a fi ń gbà yàn nímọ̀ràn, ó jẹ́ èyí tí a fi ń ṣe kóríyá fún ènìyàn, ó jẹ́ èyí tí a fi ń sọ fún ènìyàn wípé ìrètí sì ń bẹ, tí Yorùbá bọ̀ wọ́n ní pé ìrètí sì ń bẹ fún igi tá a gé lórí, nítorí pé tó bá sì gbóòórùn omi, ó di dandan yóò sì kíni, yóò tún padà rúwé jáde. Nígbà tí a bá sọ pé bá ò kú ìṣe ò tán, kí ohun tí Yorùbá ń gbìyànjú láti sọ ni wípé nígbà tí ènìyàn bá dáwọ́ lé ohun kankan, ṣùgbọ́n tó jẹ́ pé ó bá ìjákulẹ̀ pàdé tí irú ẹni bẹ́ẹ̀ tó wá fẹ́ torí rẹ̀ tó fẹ́ tí ìrètí rẹ̀ fẹ́ pin, Yorùbá máa sọ fún ẹni bẹ́ẹ̀ pé gbìyànjú lẹ́ẹ̀kan sí, bá ò kú ìṣe ò tán. Àwọn tó sì dájú ni wípé nílé ayé ó ṣeé ṣe, ó rọrùn, ohun tó tọ́ ni wípé kí ènìyàn kí ó ní ìjákulẹ̀, ṣùgbọ́n kí ènìyàn má lè dìde mọ́, òun ni ohun tí kò tọ́. Dábàá pé bí a ò kú ìṣe ò tán, ìmọ̀ràn ni wọ́n gba irú ẹni bẹ́ẹ̀ wípé lédè míì wọ́n á sọ wípé adìẹ tí ò kú sì lè jàgbàdo, adìẹ tí ò kú ó sì lè jàgbàdo. Ìyẹn ni wípé bẹ́ẹ̀mí bá sì wà, ìrètí sì ń bẹ. Nínú lédè míì tún nìyún wípé bẹ́ẹ̀mí bá sì wà, ìrètí sì ń bẹ. Ìyẹn ni wípé ẹni tó ti kú, òun Yorùbá gbàgbọ́ wípé kò sí ìrètí fún mọ́. Níwọ̀n ìgbà tí ènìyàn bá sì wà ní orílẹ̀ ayé, kò sí ẹni tó lè sọ pé báyìí ni yóò ṣẹlẹ̀ ní ọ̀la tàbí lọ́tùnúnla lóṣù tó ń bọ̀. Kódà ní ìṣẹ́jú kan sí àsìkò tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ tàbí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, a ò lè sọ wípé kí ni tí yóò tún ṣẹlẹ̀. Nítorí náà, wa máa lò láti gbà ní ìmọ̀ràn. Èmi náà sọ fún ọ lónìí wípé bá ò kú ìṣe ò tán o. Ohun tí ó wù tí ò ń là kọjá yẹn, ohun tó wù tó dé bá ọ yẹn, tí ẹ̀mí rẹ bá sì wà, ó sì dájú pé adìẹ tí kò kú rẹ yóò sì padà jẹ àgbàdo. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíóyè. Wọ́n sọ ìrètí nù, nítorí wípé ẹni tó bá sọ ìrètí nù tàbí ẹni tó bá ti kú, òun ni tiẹ̀ ti tán. Kò lè tán fún èmi àti ìwọ ní àkókò bí irú èyí. Ire o.